àsìkí ẹ̀yin olólùfẹ́ wa létí. Orúkọ tèmi ni Olóòtú Ọlálẹ́kan. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé nínú ìjìnlẹ̀ Yorùbá ni a ti ń ṣe eré tiwa. Èyí ni ìròyìn tí a mú wá sí etí ìgbọ̀yín nípa ìjọba ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ kí a máa bá a kálọ bí a ti ń ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé The Native. Nínú ìwé ìròyìn ni a ti rí kà wípé ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ní kí a lọ máa gba páálí Indomie kọ̀ọ̀kan lọ́dọ̀ ìyá Ṣákì tí ń ta epo pupa. A ó rí i pé ọ̀rọ̀ tí ìjọba ìsọ̀kalẹ̀ yìí kò jọra wọn, àmọ́ ó jọ gàté kò jọ gàté. Ọ̀rọ̀ yìí má ti padà dé ilé ẹjọ́. Wọ́n bá kó ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ májísírèètì ní ìlú Ìbàdàn ní agbẹjọ́rò bẹ́ẹ̀ bá wípé nítorí tí ó yà á lẹ́nu. Ó ní ta ló fún ìjọba ìpínlẹ̀ Ògùn ní kòlójẹ. Nígbà tí agbẹjọ́ lọ gbé ẹjọ́ bọ̀ ní agbẹjọ́rò bá wípé kàná ni wọ́n fún ìjọba ìpínlẹ̀ Ògùn tí ó fi ń rí kàná.